ògo àtọlá forúkọ yín. Give honor and adoration to Ẹ your jẹ́ name. ká rí ìdíwọ́ Never allow any hindrances. yálà láti ìdílé wa wá Maybe from our family tàbí láti ní gẹ́gẹ́ bí ìjọ lápapọ̀ or as a church altogether. tàbí láti orílẹ̀-èdè wa. Or from the country. Ṣùgbọ́n ẹ̀yin Ọlọ́run gbà wá láàyè You allow us láti péjọpọ̀. to gather. Bàbá mi ẹgbọ́ ọpẹ́ wa. Receive our praises in Olúwa Jesus' name. ẹgbà ẹ̀yìn wa. Receive our praises, O Lord. Ọlọ́run ìgbàlà wa àmọ́ bàbá ṣe dúpẹ́ ju wípé ẹ ṣáà ṣe fún We wa. don't know what to say than to say thank you, O Nítorí Lord. pé ẹ ti ń retí wa Because you've been expecting us. wípé ẹ fẹ́ jẹ́ kí a wá sí ọ̀dọ̀ You yín want us to come to you ká kóra wa jọ pọ̀ to gather ká lè rí gbà lọ́dọ̀ yín. that we may receive from Torí you. ẹ̀yin Ọlọ́run ló máa ń pèsè fún You are ọmọ. the one that provide for Ẹ us. ti pèsè lẹ́dẹ̀ wá You prepare for us nínú already ìpàgọ́ in this yìí. meeting. Bàbá mímọ́ ẹgbọ́ ọpẹ́ wa. Holy Father, receive praises, O Lord. Gẹ́gẹ́ bí ẹ ti sọ fún wa Have you told us wípé kí ẹ̀yin Ọlọ́run pé ká gbàdúrà pé kí a lè fi ara wa balẹ̀ nínú ìpàgọ́ yìí. that we should pray, that we should humble or calm down in this meeting? A gbàdúrà We are praying. ní ọjọ́ mẹ́rin For yìí these 4 days, Olúwa fara wa balẹ̀. lay your hand upon us, O Lord. Olúwa jẹ́ fara wa balẹ̀. Lay your hand upon us, O Lord. Ẹni bá fara balẹ̀ ló máa rí gbà. He that is patient will receive from you. Àwa dẹ̀ fẹ́ rí gbà la ṣe wá. And we want to receive, that is why we are here. Ọlọ́run ẹ̀ má fara wa balẹ̀. Holy Father, Jẹ́ ká rí gbà lọ́dọ̀ rẹ. that we may receive from you. A ó máa wo ní ìwé mímọ́ ní ọjọ́ mẹ́rin yìí. We'll be considering scripture for these 4 days. Olúwa ẹ bá wa sọ̀rọ̀. Speak to us, O Lord. Ẹ dàpọ̀ mọ́ wa. Amen. A ó yìn ọ́. Amen. Jésù Olúwa wa. Hallelujah. Ẹ jẹ́ á jókòó. Let's have our seat. Àwọn olùṣọ́ àgùntàn wa ti sọ fún wa. As the man of God introduced the Gẹ́gẹ́ bí to us, àkọlé ìpàgọ́ wa ọlọ́jọ́ mẹ́rin yìí. according to the caption of the retreat for the 4 days, Pé wò ó ọkùnrin náà. behold the man. Tẹ́ ẹ bá rí ìwé tó wà lọ́wọ́ wa gan. Looking at the pamphlet, Ẹ rí i pé àwòrán tí wọ́n yà síbẹ̀. you look at the image of the man of God there. Ó fi hàn wá wípé It's showing pé ìwọ náà wò ó. that you too, the image there is demonstrating that you should Ìwọ náà do. wò ó. Behold Ọkùnrin náà the man, kó tún wò ó. and behold Ọba wọn. your king. Ẹ kí hallelujah. Shout hallelujah. Ṣùgbọ́n ohun tó fún wa ní àkọlé ọkùnrin náà Behold the man tí adé ẹ̀gún lé lórí. that was crowned, given the thorny crown. Ọkùnrin náà tí adé ẹ̀gún lé The lórí. man with the crown of thorns. Tẹ́ ẹ bá wo sísẹ̀ntẹ̀lé That is that pamphlet. ẹ rí i pé a fẹ́ sọ nípa Jésù. You discover we want to say something about Jesus. Àwa náà ní ọjọ́ mẹ́rin yìí a fẹ́ ròyìn Jésù. We want to proclaim Jesus for these 4 days. Gẹ́gẹ́ bí olórin yẹn. According to that songwriter. N ó máa ròyìn rẹ nìṣó nìṣó. Ó máa ròyìn rẹ̀. Nìṣó, nìṣó. A ó máa ròyìn rẹ lọ nìṣó nìṣó. A ó máa ròyìn rẹ̀ nìṣó, nìṣó. A ó máa ròyìn rẹ lọ nìṣó nìṣó. A ó máa ròyìn rẹ̀ nìṣó, nìṣó. A ó máa ròyìn rẹ lọ nìṣó nìṣó. A ó máa ròyìn rẹ̀ nìṣó, nìṣó. Amen. Amen. Ohun tí a wá ṣe ni wípé a fẹ́ ròyìn Jésù. The purpose of our coming here is to proclaim Jesus. Kí mo ní pé a fẹ́ ṣe o? We want to proclaim Jesus. Ẹ dá mi lóhùn. Ròyìn Jésù. Àbí ìròyìn Jésù ti sún wa? Or are we tired of the Kò news? sún wa. We are not tired. Ẹ jẹ́ ká wo àwọn ẹsẹ̀ tí wọ́n fún wa. Let's look at the Bible verses. Ìrere Jòhánù Gospel of the John, orí kìíní chapter 1. ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n verse 29. Yes. The next day,
ẹ jọ̀ọ́ ẹ bá mi fún wọn mic. ní Yes. ìjọ́ kejì Ní ọjọ́ kejì. Jòhánù rí Jésù ń bọ̀ wá sọ́dọ̀ rẹ̀. Ó wí Yes. pé Ó wí pé wò ó wò ọ̀dọ́ àgùntàn Ọlọ́run ọ̀dọ́ àgùntàn Ọlọ́run ẹni tí ó kó ẹ̀ṣẹ̀ ayé lọ tó ṣe kí ni o. ẹni tí ó kó ẹ̀ṣẹ̀ Behold the ayé Lamb of lọ. Ẹ God. wò Who carry away ọkùnrin the náà sin of the world. ọ̀dọ́ àgùntàn ni. The Lamb. Ìrere Jòhánù Gospel of John chapter 19 verse 4 and 5. 19, 4 and 5. Pilate went out again and said to them, See, I bring you Pilate sì tún jáde wá Mo mú jáde tọ̀ yín wá. kí ẹ̀yin kí ó lè mọ̀ pé Yes. èmi kò rí ẹ̀ṣẹ̀ kan lọ́wọ́ Mi rẹ̀. ò rí ẹ̀ṣẹ̀ kan lọ́wọ́ rẹ̀. Nítorí náà Jésù jáde wá Yes. tí òun ti adé ẹ̀gún àti aṣọ elése àlùkò. Jésù jáde wá Jesus came forth níwájú Pílátù. before Pilate Ó di adé ẹ̀gún adé lé lórí. with a turning crown. Adé ẹ̀gún lé lórí. A crown of thorn was upon his Ẹsẹ̀ head. kẹrìnlá àti ìkàndógún. Verse 14 and Ó jẹ́ 15. ìpalẹ̀mọ́ àjọ ìrékọjá. Yes. Ó jẹ́ ìwọ̀n wákàtí ẹ̀kẹfà. Ó sì wí fún àwọn Júù pé Yes. ẹ wo ọba yín. Ẹ wo ọba yín tí Behold adé ẹ̀gún lé your lórí. king with a turning Ẹ crown. wo ọba yín tí adé ẹ̀gún lé Behold lórí. your king with a turning crown. Nítorí náà wọ́n kígbe wípé Yes. mú un kúrò Mú un kúrò. mú un kúrò Yes. kàn án má gbélébùú. Mú un kúrò ká Take má him gbélé away. bùrú. Crucified him. Pílátì wí fún wọn pé Yes. èmi ó ha kan ọba yín má gbélébùú bí. Ṣé ká kan ọba yín má gbélé bùrú? Àwọn Should I olórí àlùfáà crucify? dáhùn Crucify your wípé king? Ẹ kí hallelujah. Shout hallelujah. Àwọn kókó kan wà níbẹ̀ There are some points there tá a fẹ́ sọ. that I want to talk about. Fún introduction. Ẹ wo ọkùnrin náà. Behold the man, Ọkùnrin náà. the man, Ìyẹn Jésù. that is Jesus. Jésù wá láti di ọkùnrin. Jesus came as a man Láti wá di to ènìyàn. become a man. Ó gbé àwọ̀ ènìyàn wọ̀. He put on the image of man Kó bàa lè fún wa ní divine nature of God. kí ó lè fún wa ní ẹ̀dá àti Ọlọ́run. Jésù ó wá gbé àwòrán ènìyàn wọ̀. Jesus came with the image of man Kó lè fún wa ní ẹ̀dá àti to Ọlọ́run. give us the Torí pé tó bá wá gẹ́gẹ́ bí Ọlọ́run, if he should come as kò God, sẹ́ni tó máa dúró. no one will wait. Ẹ̀dá Ọlọ́run tó fẹ́ fi fún wa kò sẹ́ni tó máa dúró The gbà. nature of God that he is trying to give us, no one will Ó di wait to receive ènìyàn. it. He become a man Kó bàa lè fún wa ní ẹ̀dá to Ọlọ́run. give us Ó di ọmọ the nature of ènìyàn. God. He became man Kí àwa bàa lè di ọmọ that Ọlọ́run. we may become a son of God. Tí ò bá di ọmọ ènìyàn, a lè di ọmọ Ọlọ́run. Otherwise, we can't be Ọmọ a son Ọlọ́run of tẹ̀ ní God. ló ní ẹ̀tọ́ ní ọ̀dọ̀ bàbá. And it's only the son of God that had the right before God. Ẹni tí ò bá sọmọ kò ní ẹ̀tọ́ lọ́dọ̀ If you bàbá. are not a child of God, you Ó can't have wọ́n any dẹ̀ fẹ́ right jẹ́ to ká him. ní ẹ̀tọ́ lọ́dọ̀ bàbá. He is the one that gave us the right Therefore, ó di before ọmọ God. He ènìyàn. become man Ó kábàá bàá lè di ọmọ that we may Ọlọ́run. become a son of God. Ẹ jẹ́ ká wo ohun tí ìwé mímọ́ wí. Let's look at the scripture. Ìwé Fílípì Philippians orí kejì chapter 2, ẹsẹ̀ ìkarùn sí ìkẹjọ. Ẹ jẹ́ ká verse sáré 5 kà á. to 8. ẹ ní èrò yìí nínú yín Yes, èyí tí ó ti wà pẹ̀lú nínú Kristi Jésù yes, ẹni tí ó tilẹ̀ jẹ́ àwòrán Ọlọ́run yes, tí kò ká sí ìwara láti bá Ọlọ́run dọ́gba yes. ṣùgbọ́n ó bá ògo rẹ̀ sílẹ̀ Ó bá ògo rẹ̀ sílẹ̀ He lókè. put down his glory. Ó bá ògo rẹ̀ sílẹ̀ lókè. Put all the glory down Yes. over ó there. sì mú àwọ̀ ìránṣẹ́ Ó wá mú àwọ̀ ìránṣẹ́. a sì ṣe é ní àwòrán ènìyàn Àwa ṣe gẹ́gẹ́ bí àwòrán kí ni o? ènìyàn Àwòrán ènìyàn. nígbà tí a ti rí i ní ìrí ènìyàn Yes. ó rẹ ara rẹ̀ sílẹ̀ Ó rẹ ara rẹ̀ ó sílẹ̀. sì tẹríba títí di ojú ikú Ó rẹra rẹ̀ sílẹ̀ He títí humbled dé himself ojú to the ikú. point àní of ikú orí death. àgbélébùú Àní Death. títí dé ikú orí igi Of the cross. àgbélébùú. Ẹ kí hallelujah. Shout hallelujah.
ó rẹra rẹ̀ sílẹ̀ He humbled ó himself. di ènìyàn He became a káwa man bá lè di ọmọ that we ọlọ́run may become a son of God. lénìí Today, àwa tá a bá ti di ọmọ ọlọ́run if we are yet to be a child nínú of God, nínú ìpàgọ́ ọjọ́ mẹ́rin in yìí these 4 days meeting, olúwa sọ wá di ọmọ rẹ̀ God will make us his á own. fi ara rẹ̀ hàn wá He will reveal himself wípé ó to ti di us. ènìyàn o That he has become ká bá lè a di man. That we may become his own son. ọmọ ọlọ́run ẹ kí hallelujah Shout hallelujah. ẹ kí hallelujah ọlọ́run ni He is God. ṣùgbọ́n ó di ọmọ ènìyàn But he became man. kó bá lè mú àwọn kankan ṣẹ nínú That he may ayé fulfill some things in this world. ẹ kí hallelujah Shout hallelujah. láti wá rí wípé òun fi ìdí òfin Mósè múlẹ̀ To make sure he established the law. ó fi ìdí òfin Mósè ó fi múlẹ̀ He established the law. ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé mímọ́ wí Let's look at the Bible. ìwé Mátíù orí karùn-ún Matthew chapter 5. verse 17 and 18. Matthew 5, 17, 18. ẹ má ṣe rò pé yes èmi wá láti pa òfin tàbí àwọn wòlíì run. yes èmi kò wá láti parun mi ò wá láti parun bí kò ṣe láti mú un ṣẹ. láti mú un ṣẹ Just gẹ́gẹ́ bí ènìyàn kó wá as a mú man òfin yẹn to ṣẹ fulfill the law of Moses. pé òfin yìí kò ṣe pé ó nira o This òun náà law wá is gẹ́gẹ́ not bí as if it's ènìyàn difficult, but he came ó wá as mú man ṣẹ to fulfill that law. ká bàa lè gba òfin Ọlọ́run sínú ayé wa That we may allow the law of God in our lives. ṣé ẹ ti ká dé verse 18 lóòótọ́ ni mo sáà wí fún yín. yes títí ọ̀run òun ayé yóò fi kọjá lọ. yes ohun kíkiní kan nínú òfin kì yóò kọjá. kíkíní nínú àwọn òfin yìí kò séyìí tí ò ní ṣaláì wá sí ìmúṣẹ All the part of law will be fulfilled. ẹ kí títí gbogbo rẹ̀ hallelujah yóò fi ṣẹ. ẹ kí Shout hallelujah hallelujah. gẹ́gẹ́ bí Ọlọ́run ó wá di ènìyàn As God, he became man kó bàa lè mú òfin ṣẹ. to fulfill the law. ìkejì Number 2, ó kú kó wá kú torí ẹ̀ṣẹ̀ wa he died for our sins. torí pé tó bá wá gẹ́gẹ́ bí Ọlọ́run kò ní kú If he should come as God, he won't die. ó wá kú He came to die torí ẹ̀ṣẹ̀ for wa our sin. ẹ̀ṣẹ̀ ló dẹ̀ da yé ọmọ ènìyàn rú And nínú ọgbà sin Édẹ́nì toward the plan of God for man in the Garden of Eden. wíwá tó wá sí ayé gẹ́gẹ́ bí ènìyàn As he came to the world as ní pé kó man, bàa lè kú kẹ̀ṣẹ̀ bàa lè kúrò nínú ayé wa is just to remove sin from our lives. ẹ̀ṣẹ̀ inú ayé wa yóò pòórá lá nínú The ìpàgọ́ sins yìí of our life will disappear in this meeting. in ẹ̀ṣẹ̀ ò Jesus' ní name. ráyè inú ayé wa Sin will not dominate our life in Jesus' name. ẹ kí hallelujah ìwé Matthew chapter Gospel of Matthew 20 chapter 20. verse 28. àní gẹ́gẹ́ bí ọmọ ènìyàn. Yes. kò ti wá kí a ṣe ìránṣẹ́ fún un. yes bí kò ṣe láti ṣe ìránṣẹ́ fún ni. yes. àti láti fi ẹ̀mí rẹ̀ ṣe ìràpadà ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. kó lè ṣe ìràpadà kí ni o That he may gbogbo redeem ènìyàn all men. kó lè ṣe ìràpadà gbogbo That he ènìyàn may redeem all men. ó wá gẹ́gẹ́ bí He ènìyàn came as man. ó bá ògo rẹ̀ sílẹ̀ lókè He put down his glory. Ọlọ́run ní ní àyè yonder. tirẹ̀ He is God on his own. ṣùgbọ́n ó bá ògo yẹn But he sílẹ̀ pulled down the ó wá glory. gẹ́gẹ́ bí He ènìyàn came as man. kó lè rà wá padà That he may redeem us. a ó dẹni ìràpadà lórúkọ He Jésù. redeem in Jesus' name. Wearing a crown of thorns. Dídí adé ẹ̀gún. wọ́n ní pé níbi tí a kà nígbà tí a bẹ̀rẹ̀ Where we read the other time, adé ní adé ẹ̀gún it was put, a thorny crown was put on his head. tá a bá fẹ́ fi nǹkan sí ọ̀ṣọ́ fún ènìyàn If you want to adore man, ṣé nǹkan tó yẹ kó pa lára ló yẹ ká gbé fún ni should we give what we harm such man? ohun tó máa pa lára òun la gbélé lórí He was given what can harm and ohun tó wound wá ṣe him. níbẹ̀ ni wípé ó wá rọ́pò wa He came there just as a torí substitute for ọmọ man. ènìyàn a ti di ẹrù rù wá nínú ọgbà Édẹ́nì Because burden have been put upon our head from the Garden of a ti Eden. di ẹrù ẹ̀gún rù wá nínú ọgbà The burden Édẹ́nì of thorns have been put upon us in the Garden of Eden. ènìyàn kan ní láti wá kó wá mú kó wá rọ́pò wa nínú rẹ̀ Somebody had to come kí a and tó lè substitute gbé ẹ̀gún yìí kúrò nínú ayé before wa that sunny crown can be removed from our life.
Jésù rọ́pò mi ní gbogbo ọ̀nà ó sì fi ẹ̀mí ara rẹ̀ dí ó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ nítorí mi ó sì májẹ̀ rẹ̀ síra padà mi. ó rọ́pò mi o Jésù rọ́pò mi ní gbogbo ọ̀nà ó sì fi ẹ̀mí ara rẹ̀ dí. ó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ nítorí mi ó sì májẹ̀ rẹ̀ síra padà mi. amen. wọn náà ní Amen. àṣálẹ́ yìí. He will take your place. ó tiẹ̀ ti rọ́pò He rẹ has done that before. tó o bá ti gba Jésù. Once you accept Christ, arọ́pò ti dé lójú ẹsẹ̀. that he has done the substitute immediately. ẹ̀gún tí a dìrú ọmọ èèyàn lórí nínú ọgbà Édẹ́nì. That body, that turning, that turn that was Jésù put wá upon man tẹ́rì from gbà the á. garden. Jesus ṣùgbọ́n ọ̀nà wo took ni ó it. fi máa tẹ́rì gbà á. How will he ni take wípé it? kí a tẹ̀ ní adé ẹ̀gún. For them to give him a turning crown. pé ohun tó yẹ ọ́ tá a fẹ́ fi ṣe ọ́ lọ́ṣọ̀ọ́ ni wípé kàdé ọ ní adé ẹ̀gún. What we will use to adore you is to give you a turning crown. ẹ̀dẹ̀ wo wọ́n dẹ̀ ń fi àpẹẹrẹ lélẹ̀ láti lè máa fi ẹsẹ̀ yẹn múlẹ̀ wípé wọ́n bá yín. And they were trying to establish that by proving to show them that behold your king. tí a bá ti rí ènìyàn tí a dé ní adé Anyone that crown is put upon his head, ó jẹ́ ọba he is a king àbí olórí láàrin àwọn ọmọ ènìyàn. or a ruler among men. pé láàrin wa yìí o In our àgbé midst, adé yìí lé ẹni yìí lórí we o give this òun man ló this máa honor. ṣe àkóso àwọn yòókù. He will be ruling over all òun the ló rest máa of rọ́pò the àwọn people. yòókù. He will be a tí substitute wọ́n bá for ti the rí wọ́n ti people. rí àwọn yòókù. Once you see him, you've seen others. ṣùgbọ́n adé tí wọ́n gbélé lórí láti fi lè hàn wípé èyí dá yàtọ̀ láàrin yín o. But the crown putting upon, or that they put upon his head, is to signify that this man is different among you people. ẹ kí hallelujah. Shout hallelujah. ẹ kí hallelujah. Shout hallelujah. ẹ jẹ́ ká wo ohun tí ìwé mímọ́ wí Matthew chapter 27 verse 29. Ìwé Matthew orí kẹtàdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n. wọ́n sì wọ́n adé ẹ̀gàn wọ́n hun adé ẹ̀gún. wọ́n sì fi dé ilé orí yes. wọ́n sì fi ọ̀pá ìyè lé ní ọwọ́ wọ́n hun ọ̀tún. adé ẹ̀gún wọ́n sì gbé e lé lórí. The turning crown was put upon his head. wọ́n hun adé ẹ̀gún. A woven turning crown. ẹ jẹ́ ká ó yẹ ká lè béèrè pé We should be able ibo ni to ìrònú question yẹn ti them. wá. Where do Láti lè such mú ìwé thoughts mímọ́ came ṣẹ from? ni. It's just to fulfill the scripture. àwọn ò rí adé nítòsí. Is there no crown, wọn ò ordinary rí crown fìlà elsewhere? nítòsí. Is there no cap elsewhere? wọn ò tiẹ̀ rí apẹ̀rẹ̀ nítòsí. Is there no basket wọ́n elsewhere? gbé e lé lórí. Just to put it upon his head. wọ́n ti hun adé ẹ̀gún bóyá a lè sọ bóyá wọ́n ti hun síbẹ̀ tẹ́lẹ̀ ni A o. woven turning crown. àbí bóyá lójú ẹsẹ̀ nígbà tí wọ́n ti mú yẹn náà ni wọ́n sáré hun. Maybe they did it before or they just did àbí it bóyá wọ́n tiẹ̀ immediately. tún máa ń tà á. Maybe it's an article ṣùgbọ́n for láti lè fi so. hàn wípé ẹni yìí ẹni èpè ni. Just to signify that this man is a cursed man. pé ẹni yìí ẹni èpè ni. This is a cursed man. ẹ ké hallelujah. Shout hallelujah. ṣùgbọ́n bí a ṣe é rò pé ẹni èpè ó tẹ́ yàtọ̀ kété tí wọ́n gbé adé ẹ̀gún lé As lórí they were ó tẹ́ yàtọ̀ thinking láàrin he's wọn. a cursed man, the moment they put that turning crown upon ó him, tẹ́ yàtọ̀ he torí kò became sẹ́ni tó different. tún ní adé ẹ̀gún ní wákàtí ọ̀wọ̀ tí wọ́n gbé Because adé ẹ̀gún yẹn lé lórí. No kò sí man ẹni tó ní if lórí. ever take that turning crown again. ó dá yàtọ̀ láàrin wọn. Is peculiar among them. Jésù ti dá yàtọ̀ nínú gbogbo àwọn áńgẹ́lì. Jesus is peculiar gbogbo among àwọn angels, ìránṣẹ́. among God's servants. ìwọ náà ó dá yàtọ̀ láṣálẹ́ yìí. You will be peculiar. And nínú ìpàgọ́ yìí Olúwa yóò dá ọ in yàtọ̀. this meeting, you will be peculiar. adé ẹ̀gún lé lórí A turning crown was put upon him láti mú yàtọ̀. to make him peculiar. èyí ń tọ́ka signify ó ń tọ́ka sí wípé Jésù wá láti mú gbogbo ìrora ayé ènìyàn kúrò. This signifies that Jesus came to take torí away nígbà all tí a bá ti di agony. adé ẹ̀gún léèyàn lórí. Once a turning crown is put kété upon tí wọ́n a tẹ̀lé man, lórí ẹ̀jẹ̀ jáde. and the moment they put it upon him, there was a blood gushing out. ó há ní gbogbo orí ẹ̀jẹ̀ tú jáde ní It ara rẹ̀. scratched all the head, and the blood was gushing out. ìrora ó ń tọ́ka sí wípé láti ọjọ́ yìí lọ This is tí mo pointing dé adé ẹ̀gún to the yìí fact o that gbogbo ìrora ènìyàn from now, lórí ilẹ̀ ó
dópin. that all the agony of man upon the land, the Gbogbo hand has come upon ìrora them. ènìyàn lórí All ilẹ̀. man agony, Òpin débá. the hand has come upon them. Òpin débá tiẹ̀ náà. The hand has come upon Àwọn yours. onígbà òpin débá tiẹ̀ The náà. hand has come upon your own agony. Jésù ti ru gbogbo ìrora. Jesus took away all agony. Ó ní agbára láti gbára He rẹ̀. has the power to deliver himself. Ó lè rán àwọn áńgẹ́lì kí wọ́n wá gbà He á. can send angel to deliver him. Ṣùgbọ́n ó fi ara rẹ̀ fún wọn. But he surrendered himself. Ẹ dé mi ní adé ẹ̀gún. Put this crown upon me Láti lè mú gbogbo ìrora ènìyàn to kúrò. take away all human agony. Mi ì mọ ìrora tí wọ́n náà là I kọjá o. don't know the agony you are passing through today. Ìrora kí ìrora. Whichever agony, Ìbàjẹ́ ti àgọ́ ara. be it in your body system, Ìbàjẹ́ ti financial situation this country this bóyá nípa present ètò time. ìnáwó rẹ nílùú àkókò bí eléyìí lórílẹ̀‐èdè Gbogbo yìí. ìrora kí ìrora tó o bá lè máa là kọjá. Whichever agony you are passing through, Jésù ti rú. Jesus born there. Jésù ti rú. Jesus born O there. ní mọ ìnira You will mọ́sẹ̀. not know agony O anymore. ní mọ ìnira You will mọ́sẹ̀. not know affliction again. Kí ni Bíbélì sọ? What says the Bible? Ìwé Matthew Matthew orí kọkànlá verse 28. chapter 11, verse 28. Come to me, all you who labor and are heavy laden and overburdened, and I will cause you to rest. I will Gbogbo heal. àwọn tí a di ìnira lé lórí. All that heavy laden is put upon and Tí has a been put di upon them. gbogbo ohun tó jẹ́ ìnira tí a dì wọ́n lé All lórí. that is going about with affliction. Ó ní pé lónìí That o. today, Lónìí o. today, Ẹ wá sí ọ̀dọ̀ mi. come unto me. A ti fi ìnira àti gbé lé mi lórí. Upon your agony. Mo ti ru ìnira ènìyàn látòní lọ. Upon human Ènìyàn ò agony. tún mọ ìnira mọ́. Man will not know any Ènìyàn agony ò tún mọ again. ìnira mọ́. You will not know agony anymore. Òpin débà ní Calvary. The hand came upon them Nígbà tí a at ti dé Calvary. Jésù ní adé ẹ̀gún. When once Jesus had Ìnira been dé given that turning ìnira bá crown, ní Calvary. he was feeling Láti lè agony. fi òpin bá láti lè fi òpin sí gbogbo ìnira He ènìyàn. was feeling afflicted just Ó to ní ẹ put wá an end sọ́dọ̀ to mi, our own gbogbo ẹ̀yin affliction. tí ara ń He ni. said, come unto me, all ye Gbogbo ẹ̀yin that, tí ara ń ni. that is been afflicted, Tí ara ń ni. all that is feeling Ara ń ni ẹ that is in lójú oorun agony. ẹlòmí ò lè rórun sùn. Some Ara people ń cannot ni. even sleep. They are feeling Ẹlòmí agony. ẹ̀gbọ́n ara ìnira wà níbẹ̀. In their body system, they are Ibi in iṣẹ́ agony. ara ìnira wà In the place of níbẹ̀. work, agony. Àtijọ́ àti mu ìnira wà Even níbẹ̀. to feed, Jésù agony. ti ru ìnira. Jesus borne all this Òpin agony. débẹ̀ ìnira The tìrẹ end náà. has come upon him. Òpin débẹ̀ ìnira tìrẹ The náà. end come upon your agony. Bí Jésù tí ó ru ìnira rẹ. That Jesus borne all your agony. Ò ní mọ ìnira You mọ́. will not know any agony again. Ọlọ́run fúnra ara rẹ̀ ló gbé ìnira nì ló gbélé Jésù. God himself put that agony, that is all Nígbà our tí agony upon Jésù ti Jesus. jọ̀wọ́ ara rẹ̀. When Jesus surrendered himself, Wọ́n ní pé Olúwa mo dé láti ṣe ìfẹ́ rẹ. said, Lord, I've come to Mo do thy ṣetán láti will. ṣe gbogbo ohun tí o I'm wí. ready to do what your Ẹni nígbà tó wà commandment. ní Calvary gan. You ó sọ know, pé when he was at Olúwa, Calvary, tó bá ṣe é say, ṣe. Lord, if Jẹ́ it be kí àgbo yìí possible, kó kọjá. let this Ṣùgbọ́n ìfẹ́ tẹ̀ ní kí this ó cup ṣe. pass over me, but thy will shall be done. Ó ti jọ̀wọ́ ara rẹ̀ He fún surrendered ìnira. himself for that affliction. Ọlọ́run máa má gbélé lórí. God intentionally put it upon him. Yẹ́fọ̀ ẹni tó bá ń ru ìnira nínú ayé báyìí. Anyone that is bearing agony today, Kò tí ì wá síbi àgbélébù. which means you are yet Kò to tí ì come to wá the sí ọ̀dọ̀ cross. Jésù You tí are yet to come to àgbé Christ ẹ̀gúnlé Jesus lórí. that borne our agony. Kété tó o bá ti wo The bẹ́ẹ̀. moment you look Tó at wo bí him, àgbélébù the moment ni. you look at the cross, Láì ṣe nǹkan kan. without doing Ìnira anything, máa bọ́ sọnù. affliction will Aṣọ disappear. ìnira máa bọ́ nínú The ayé garment of rẹ̀. affliction will disappear. Aṣọ ìnira máa bọ́ The nínú garment of ayé affliction rẹ̀. will fly away. Ẹ kí hallelujah. Shout hallelujah. Ìwé Jeremiah Prophet Jeremiah, chapter 12 verse 13. orí ìkejìlá ẹsẹ̀ ìkẹtàlá rẹ̀. Wọ́n sì gbin àlìkámà. Ẹ̀ka Wọ́n sì ẹ̀ka. gbin àlìkámà. Ṣùgbọ́n wọ́n ká ẹ̀gàn. Jeremiah 12:13. Yes. Wọ́n ti fi ìrora ẹ̀dùn mú ara wọn. Wọ́n ti fi kí ni o? Ìrora ẹ̀dùn mú ara wọn. Ṣùgbọ́n wọn kì yóò rí àǹfààní. Wọ́n ti fi ẹ bá mi túbẹ̀ yẹn kà. Wọ́n ti gbin àlìkámà. Yes. Ṣùgbọ́n wọ́n ká ẹ̀gàn. Wọ́n ká ẹ̀gún. Wọ́n ti fi ìrora ẹ̀dùn mú ara wọn.
ìrora ẹ̀dùn wọ́n ti fi ṣe kí ni o wọ́n fi rúnra wọn. ṣùgbọ́n wọn kì yóò rí àǹfààní. ẹ kí hallelujah. Shout hallelujah. o ní mọ ìnira sẹ́. You will not know affliction. Àwọn onígbò ní mọ ìnira sẹ́. You will not know affliction. bẹ́ẹ̀kú wà nù ayé rẹ̀ òpin àdébà láṣálẹ̀ Even if there are yìí. causes in your life, and then we come upon them this evening. Jeremiah chapter 4 verse 3. Jeremiah orí kẹrin ẹsẹ̀ ìkẹta. For thus says the Lord, Yes. nítorí báyìí ni olúwa wí fún àwọn ọkùnrin Júdà Yes. àti Jerúsálẹ́mù pé Yes. tú ilẹ̀ titun fún ara rẹ fún Yes. ara yín kí ẹ má sì gbìn láàrin ẹ̀gún. ẹ má gbìn sáàárín ẹ̀gún àárín ẹ̀gún ibẹ̀ ni ìnira wà. Don't sow within the thorns. èyàn kì í For rí there are kankan affliction ẹ sábà inside pé the Jésù tongue. náà pa lówe You know Jesus made nínú a parable afúrúgbìn of that. ọ̀rọ̀ Ọlọ́run èyí tó bá sínú ẹ̀gún ó bá ìnira pàdé àbí kò bá ìnira pàdé. When the sower was Kò lè sowing, jẹ́ kó the one jáde. that fell into the midst of the thorn was ṣùgbọ́n unable Jésù to ti grow. wà láàrin ẹ̀gún náà But ó ní mọ ìnira. Jesus is in the midst of the thorn. You will not know ìwọ ó máa affliction. gbé èso jáde. You will bear fruit. torí pé ẹni tí ó kì í jẹ́ kí ẹni tó jẹ́ pé ó máa ń fún ẹ̀gún Jésù ti bọ́ sínú rẹ̀. Because Jesus is inside that thorn. ìwọ ò ní mọ ìnira. You will not know affliction again. o ò ní gbìn sínú ẹ̀gún. You will not sow. torí ìtumọ̀ Within ẹni tongue. wípé The ènìyàn ò meaning ní ró okòó òfo ló máa mú It òní mọ̀fo. means such person cannot gain anything from that. Galatia orí kẹta. Galatians verse chapter 13, 3, verse verse 13. Galatians 3:13. Christ purchased our freedom, redeeming us from the curse of the law. ó ti gbà wá lọ́wọ́ ẹ̀gún. From ó ti curses. gbà wá lọ́wọ́ ẹ̀gún. ó ti gbà wá lọ́wọ́ ìnira. He has delivered us from curses, from ó ti gbà wá affliction. lọ́wọ́ ìnira. He delivered us from curses, from affliction. ẹ̀gún máa mú ìnira wá ni ó ti gbà wá lọ́wọ́ Curses bring ìnira. about affliction. jẹ́ kí ègún kékeré kó gún ọ lásán wàá mọ gbogbo ara ló máa tọ̀já àbí gbogbo ara kọ́ ló máa tọ̀já. Let a little thorn pierce Ìbájẹ́ your ọwọ́ hand ni- or your feet. ìnira nìyẹn sẹ́. It will go through all your body system. ìnira nìyẹn. That is affliction. ìwọ ò ní mọ ìnira. You will not know affliction. Kristi ti rà wá padà kúrò lọ́wọ́ ẹ̀gún òfin yes. ẹni tí a fi ṣe ẹ̀gún fún wa. ẹni tí a ti fi ṣe ẹ̀gún fún wa. nítorí tí a ti kọ pé yes. ìfibúlẹ̀ olúkúlùkù ẹni tí a fi kọ́ sórí igi. ẹ ṣe mọ̀. ó tún ẹ̀gún tí a dé Jésù olùgbàlà àti ẹ̀gún tí a dé Jésù That thorny olùgbàlà. crown put upon Jesus. put an end to suffering. pé kí Ó a fi máa òpin jẹ sí nìyà. ìjìyà. suffering Ìjìyà. suffering. Ìjìyà. ò ní jìyà mọ́. May you not suffer. ò ní jìyà mọ́. May you not suffer. ìbáàjẹ́ láti inú ilé yín ni. Maybe from ó ti your di family. ìran pé ṣẹ̀dá máa ń jìyà nílé yín òkú máa Maybe dé bá it has tiẹ̀. become a generational curses. An end will come upon yours this evening. ajẹ́nìyà. He was tormented. ajẹ́nìyà He nígbà tí was a dé ládé punished ẹ̀gún. when a thorny crown was put upon him. Pílátù ní pé gbà. Pilate said, I give him to you. níbi tí a kàlẹ́ kẹrẹ wọ́n ní pé Where wọ́n we dé read the ládé other ẹ̀gún wọ́n fi igi ìyè wọ́n fi lù ú. A thorny Ọ̀pá crown ìyè. was put upon him, and a Hallelujah. rod was used to beat him. ẹ kí hallelujah. ẹ kí hallelujah. ìwé Lúùkù chapter 24 verse 25. ó sì wí fún wọn pé yes. ẹ̀yin tí òye kò yé ẹ̀yin tí òye kò yé. tí ó sì yí ìpìlẹ̀ àyà láti gba gbogbo èyí tí àwọn wòlíì ti wí gbọ́. yes. kò yẹ kí Kristi kí ó jìyà nǹkan wọ̀nyí. ṣé kò yẹ kí Kristi kó jìyà nǹkan wọ̀nyí. ó sì wọ inú ògo rẹ̀ lọ. lẹ́yìn ìyà rẹ̀ yìí kí ló máa lọ o. ibo ló máa yọrí sí o. After the suffering, what will end in Jésù glory? gbọ́dọ̀ jìyà náà. Jesus must suffer. tó bá ti jìyà tán kí ló máa tẹ̀lé o. After the suffering, then glory follow. ògo á tẹ̀lé ayé ìwọ náà. Glory will follow you. ìyà tó ń jẹ yìí ògo ló máa The suffering tẹ̀lé. you are passing through today will end with glory. ìyà tí a ń jẹ lórílẹ̀‐èdè yìí ògo ló máa The tẹ̀lé. suffering of this nation today, the glory will follow. Jésù gbọ́dọ̀ jìyà ṣùgbọ́n ògo máa Jesus tẹ̀lé. must suffer, but glory will follow. ẹ kí hallelujah. Shout hallelujah. ìwé iṣẹ́ àwọn àpọ́stélì Act of Apostle. chapter 3 verse 18.
orí kẹta ẹsẹ̀ kejìdínlógún. ṣùgbọ́n ohun tí ọlọ́run ti sọ tẹ́lẹ̀. Yourself a king. ọba àwọn The Júù. king of Jews. ọba àwọn Júù. The king of Jews. a bẹ̀rẹ̀ sí fi ṣẹlẹ́yà. Making jest of àgbàlẹ̀ him. tí ó yà sọ They tẹ́lẹ̀. slap him. àdínlójú sọ Prophesy. tẹ́lẹ̀ sọ ẹni tó fọ́ ẹ létí. ìwé Matthew chapter 27 verse 31. Matthew nígbà tí 27, wọ́n ti fi 31. aṣọ náà kúrò lára rẹ̀. nígbà tí a fi ṣẹ̀sín tán. wọ́n bọ́ aṣọ náà kúrò lára rẹ̀. nígbà tí a fi ṣẹ̀sín tán. gbogbo ohun tó ń fi ní ṣẹ̀sín inú ayé rẹ òpin máa dé bá láṣálẹ̀ yìí. Everything that look Ohun like tí shame Jésù in your wá ṣe rè life ní. and that has come upon them. Jésù wá ṣe That èyí is the purpose of láti Christ fi coming to òpin this sí world. gbogbo ẹ̀sín nínú To ayé put an rẹ. end to every shame. Yes, ẹ ti kà á nígbà tí tán. wọ́n fi ṣẹ̀sín tán. Yes, wọ́n bọ́ aṣọ náà kúrò lára rẹ̀. yes. wọ́n sì fi aṣọ rẹ̀ wọ̀ ọ́. wọ́n sì fà á lọ láti kàn án mọ́ àgbélébùú. Verse 41. gẹ́gẹ́ bẹ́ẹ̀ lé àwọn olórí àlùfáà pẹ̀lú àwọn akọ̀wé Yes, àti àwọn àgbààgbà Yes. fi ṣe ẹlẹ́yà wípé ó gba àwọn ẹlòmíràn là. ó gba àwọn ẹlòmíràn là. Ara rẹ̀ ni kò lè gbàlà. ọba Ísírẹ́lì sáà ń Ṣèbọn ọba dìde. Ísírẹ́lì ni wọ́n bẹ̀rẹ̀ sí fi ṣẹlẹ́sìn wọ́n jẹ́ kí fi ó ṣẹlẹ́yà. sọ̀kalẹ̀ Making lórí- jest. lórí àgbélébùú Making jest wa of him. nísinsìnyí àwa ò sì gbà á gbọ́. Ẹ kí hallelujah. Shout hallelujah. Gbogbo yẹ̀yẹ́ inú ayé rẹ. Every Gbogbo ẹ̀sín mockery, nínú ayé rẹ. every shame Òpin máa dé bá ní àṣálẹ̀ in yìí. your life and end has come upon them this Kí ni ìwé mímọ́ wí ìwé Àìsáyà What chapter says the 54 Bible? Prophet Isaiah chapter 54. verse 4. Ó ní Orí pé ìkẹrin. ẹ̀gàn ìgbà ìwé rẹ ni èmi kò ní rántí mọ́. The reproach of your Má youth bẹ̀rù. will I Má remember no bẹ̀rù. more. nítorí ojú kì yóò tì ọ́. Má bẹ̀rù. Ojú kò ní tì ọ́. Fear not, for you will bẹ́ẹ̀ ni not be kí o put má into ṣe shame. dààmú. Má ṣe dààmú. nítorí a kì yóò dojú tì ọ́. Àní dójú tì You will ọ́. not be nítorí put ìwọ to gbàgbé ìtìjú shame. ìgbà èwe rẹ. Ìwọ yóò gbàgbé kí ni o? ìtìjú ìtìjú ìgbà ìgbà èwe èwe rẹ. rẹ. Forget the shame ìwọ of kì thy yóò sì youth, rántí ẹ̀gàn ìwà O òkú ní rẹ rántí mọ́. ẹ̀gàn rẹ mọ́. and your reproach Oh, will ní you rántí remember ẹ̀gàn rẹ no mọ́. more. You will not remember your reproach. Ohun tí Adéẹ̀gún tọ́ka sí nìyẹn ní Calvary. That is what the turning crown is pointing Àwọn ọmọ ẹgbẹ́ oore ni wọ́n ṣe at ènìyàn. Calvary. They don't know they were doing men Wọ́n ọmọ ẹgbẹ́ good. oore ni wọ́n ṣe ènìyàn. Not knowing they were doing Ìgbà good tá to a máa men. wá mọ̀ wọ́n ní pé tá a bá mọ̀ ni wọn ò But by ní the kọ́ time ọmọ they ògo knew, wọn ò ní kàn if they má had gbélébùú. known, they wouldn't have crucified the Ṣùgbọ́n ó King ti of pẹ́ jù Glory. fún wọn. But then, it Oore was ni too wọ́n late. ṣe ènìyàn. They do good to Pé humanity. ẹ̀gàn ìgbà èwe rẹ ò ní rántí The mọ́. reproach of thy youth you remember no more. Yẹ̀yẹ́ ìgbà èwe rẹ ò ní rántí The mọ́. mockery Amen. of thy youth Èèmọ̀ you èyí tá ti remember mọ̀ ọ́ no sí. more. Tá ti fi ń kẹ̀gàn rẹ. I don't know what they've been Wọ́n mocking tilẹ̀ you fi máa kẹ̀gàn rẹ about. nínú ẹbí yín Maybe gan. they've been despising you in your family Tàbí níbi iṣẹ́. or in your place of Tàbí work ládùúgbò. or in your Tá ti area. fi ọ́ júwe. Maybe they were Torí pointing ẹ̀gàn tó bá ọ. fingers at you because of the reproach. Jésù ti ru ẹ̀gàn ní Calvary. Jesus born reproach on the Pẹ̀lú Calvary. Adéẹ̀gún ló ti rú. With the turning crown, he bound Orí them. la gbé sí. Ohun tí a bá gbé sórí ó kan gbogbo ara. Anything that is put upon head Jésù ni concerns orí wa. all the body. Jesus Àwa is ni our ara. head. We are the body. Therefore, ẹ̀gàn ìgbà èwe wa àní rántí mọ́ All the lórúkọ reproach Jésù. of our youth we will remember no more. End of sorrow. Òpin ìbànújẹ́. End of sorrow. Òpin dé bá ìbànújẹ́. End of sorrow. Òpin dé bá ìbànújẹ́. End of sorrow. Òpin dé bá ìbànújẹ́. Ah, end of sorrow. Òpin dé bá ìbànújẹ́. Ní Calvary ni, àní oore ni wọ́n ṣe ènìyàn. I mean, they Àwọn tí do wọ́n ṣe humanity Adéẹ̀gún oore ni good. wọ́n ṣe ọmọ Those who ènìyàn. gave Jesus that turning crown, they did humanity good. End of sorrow. Òpin ìbànújẹ́. End of sorrow. Òpin ìbànújẹ́. Ìwé Ezekiel chapter 24. Prophet Chapter Ezekiel. 28 verse 24. Prophet Ezekiel 28. kì yóò sì sí ẹ̀gún tí ń gúnni fún ilé Ísírẹ́lì mọ́. Kò ní sí ẹ̀gún mọ́.
sọ pé There kò will ní be sí no ẹ̀gún mọ́ nínú ayé mi. kò ní No sí more ẹ̀gún mọ́ cause. nínú Kò ayé ní rẹ̀. sí ẹ̀gún mọ́ nínú ayé mi. No Kò ní sí curses in ẹ̀gún my mọ́ life nínú ayé Kò ní anymore. sí ẹ̀gún mọ́ nínú ayé mi. No Kò ní curses sí in my ẹ̀gún life mọ́ nínú ayé anymore. mi. Ìbànújẹ́ ò ní sí nínú ayé mi mọ́. No sorrow. Kò ní sí ìbànújẹ́ nínú ayé mi No mọ́. more sorrow in Ó my ní pé kò life. ní sí ẹ̀gún mọ́, kò ní sí ìbànújẹ́ There will be mọ́. no more curses. Nínú No ilé more Ísírẹ́lì. sorrow. Tàbí Láàárín ìjọ yìí kò ní sí In the ìbànújẹ́ church, mọ́. there will be no more sorrow. Amen. Tàbí ẹ̀gún bíbani nínú jẹ́ tí gbogbo Tàbí àwọn ohun tó ń bani nínú jẹ́ Anything that kò is ní wọnú sorrowful, ayé rẹ. it will, they will Kò ní not wọnú enter into ìdílé. your life. Will not enter into your Gbogbo ohun family. tó ń bani nínú jẹ́. Anything Gbogbo sorrowful, ohun tó ń bani nínú jẹ́. anything sorrowful, Jésù ti rú. Jesus bound them. Ó ti rú gẹ́gẹ́ bí ẹ̀gún. He bound them as a crown. Ìwé ẹ kàwé Matthew later torí àkókò mi mo ń wo àkókò mi. Ẹ kí hallelujah. Shout hallelujah. Ẹ kí hallelujah. Shout hallelujah. The hand of the wrath of God upon man. Òpin dé bá ìbínú Ọlọ́run lórí ènìyàn. Torí ìbínú Ọlọ́run ló wá sórí Jésù. The wrath of God came upon Jesus. Ìbínú Ọlọ́run ló wá sórí Jésù. The wrath of God came upon Nígbà tí a Jesus. jẹ́ adé ẹ̀gún lé When the lórí. turning crown was put upon him. Ọlọ́run wá sọ wípé God ìbínú said- lórí gbogbo ẹ̀dá àlàyé tó bá ti wá sọ̀dọ̀ Jésù. That the Wọ́n ò tún wrath bínú sẹ́niyàn mọ́. God will no more be furious upon any man that Ọlọ́run come ò unto tún bínú Jesus. sẹ́niyàn mọ́. God is not a fury unto Torí ó ti man, bínú sí ènìyàn kan tó ru gbogbo ẹ̀gún wa. because he was at wrath with the person that Ẹni bound tí a our bá ti causes. dé adé ẹ̀gún lé lórí. Anyone that turning crown is put Ìbínú upon, wà lórí ẹ̀. there is wrath of God upon him. Kẹ̀bà mọ̀ nígbà For tí you àwọn to ojú know. òun kàn máa gbé lé nígbà tí When- wọ́n mú tí wọ́n gbé adé yìí lé lórí. When that crown was put Gbogbo wọn upon ló ń him, bínú ẹ̀. they were against him. They were all Gbogbo against wọn ló ń him. bínú They ẹ̀. were all against him. Ìbínú tán. The end of wrath. Ìdájọ́ tán. The end of Ìdájọ́ judgment. tán. The end of judgment. Ìdájọ́ tán. The end of Lórí judgment. ènìyàn Upon gbogbo. man, upon all man. Nígbà tí Jésù ti ru ẹ̀gún. When Jesus bound the crown, the turning crown. Ẹ kí hallelujah. Shout hallelujah. Ẹ kí Shout hallelujah. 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 Ẹ kí hallelujah. Shout Hallelujah. hallelujah. Sọ pé ìbínú Ọlọ́run ò ní wá sórí ayé mi mọ́. Tell yourself the wrath of God will no more come upon me. Torí pé o ti ré ikú kọjá o ti bọ́ sínú kíni o. Because you cross O ti from the bọ́ sínú death ìyè. to life. Ìbínú Ọlọ́run ò ní wá mọ́. The wrath of God is gone and gone forever. Jẹ́ kí ẹgbẹgbẹ̀rún àwọn ènìyàn ẹgbẹgbẹ̀rún àwọn ènìyàn kí wọ́n máa bínú. Let thousands of men be at fury. Jẹ́ ká máa bínú. Let them be at fury. Kò ní wá sórí ayé rẹ. It will not come upon you. Jẹ́ ká máa ṣèpàdé. Let them gather. Bàbá wa gan Jésù olùgbàlà ó ní Even pé our Father àwọn ọba Jesus. ayé kẹsẹ̀ He said the jọ. king of the world Wọ́n gathered. bínú. They were at Wọ́n fury. bínú fùfù. They were at fury. Kí ni Ọlọ́run ọ̀run ṣe? What did God do? Ó fi wọ́n rẹ́rìn ẹlẹ́yà. He laughed Ó fi wọ́n at them. rẹ́rìn ẹlẹ́yà. He laughed at them. Bọ́lọ́run ṣe máa fi gbogbo àwọn ọ̀tá rẹ̀ rẹ́rìn And that is ẹlẹ́yà. how God will laugh at all your enemies. Torí Ọlọ́run ò bínú sí. Because God did not Ọlọ́run ò not bínú furious sí. at you. Ọlọ́run ló máa gbé ìbínú lé lórí. God intentionally put his wrath upon him, Kí ìbínú ènìyàn bá lè parí. that the wrath of man be settled. Therefore tó wá wá ń bínú rẹ̀. If anyone is Fi now wọ́n against sílẹ̀ you, òfo ni wọ́n máa mú. just leave them alone. Kí mo ní kí They wọ́n will máa ṣe o? fail. They Òfo. will Báwo ló fail. ṣe tẹ̀sẹ̀ máa wá gẹ́gẹ́ bí ènìyàn tí wọn ò ní bínú ẹ? How will you be a man and nobody will be Ẹ jọ̀ọ́ ẹ against, jẹ́ ká people must be jókòó. against you? Ẹ jẹ́ ká jókòó. Let's see Ká that. máa wò ó. Then be Kí looking at ni it. kí ni a máa sọ pé wọ́n fi ń bínú Jésù gan? What should cause all those Tí ìbínú contradictions fi against gbọ́dọ̀ wá Jesus? sórí ẹ̀. Why should wrath come Bíbélì kọ́ upon him? nípa àti Jésù wípé Bible writes- ẹni tó ń kiri ìṣòro There was a document of him that is going tó ń about ṣe doing dídára fún good. gbogbo ènìyàn. Doing good to all men. Ó débi yìí ẹni tí ò kú tí ọmọ ẹ ti kú tí ó lè sàn. Ó Somebody bá pàdé that his only son ó has fún ní died. àyè. He raised the child. Wọ́n ní pé ẹni tó ń ṣe dídára fún gbogbo That ènìyàn. do good to all Síbẹ̀síbẹ̀ ń men. bínú ẹ̀. Even with that, men are that furious. Ṣé wọ́n Men ti are gbé èèyàn dìde? Wọ́n á bínú ẹ̀. They will be against you. As long tó bá ti ń bínú rẹ. As long as they are against Tí you, ìbínú Ọlọ́run ò bá ti sí lórí ayé rẹ. once the wrath of God is not Òfò upon you, lọ̀tá máa mú lórí they ayé will rẹ. fail. Amen. Ní Calvary
at Calvary. ibẹ̀ ni ìbínú ọlọ́run ti That is dópin. where the wrath of God ìdájọ́ ends. lórí gbogbo ènìyàn dópin. Judgment upon all men. ends ìdájọ́ there. ọlọ́run ò ní wá sórí The rẹ wrath mọ́. of the judgment of God will not come upon you anymore. amen. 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 ó ní pé ìfibúdé ẹni tí a gbé sórí igi àgbélébù. Said, woe unto him that is hung on the cross. ẹni tí a gbé sórí igi àgbélébù. Anyone that is hung on the tí a cross. dé adé ẹ̀gún lé The lórí. thorny crown is put upon. ó fi òpin sí gbogbo ẹ̀gún pátá. It put an end to all every causes. pé gbogbo ẹ̀gún. That every causes. mi ò mọ ẹ̀gún tó wà nínú ayé wa I o. don't know the cause you are battling with. ìbàjẹ́ tí èyí tí ọlọ́run fi sórí ilẹ̀. Even if it's the one that God put upon èyí the tó land. burú jù tí ọlọ́run fi sórí ilẹ̀. The worst is the one that God put upon the verse land. 18 Genesis chapter 3 verse 18. Ìwé Genesis orí kẹta ẹsẹ̀ kejìdínlógún. yes. ẹ̀gún ohun èṣùṣù ni yóò máa wù jáde fún ọ. ìwọ sì máa jẹ ewéko ìgbẹ́. ìwọ ó sì máa ṣe kí ni o. pé bó o ṣe wá yìí bó o ṣe wá sínú ayé That yìí. is, have you come tó to o this bá ti ń world? ṣiṣẹ́ o As òfo you ló máa walk, máa mú You will ìtumọ̀ not gain ẹnìyẹn. anything. That is the meaning of that bar. pé ẹnìyẹn ṣe ayé wá. That person will come to this world in vain. pé o ṣe ayé wá o. Come to this world in vain. nígbà tó bá tún ṣiṣẹ́ tán. After what? kàkà nínú kó jẹ nínú iṣẹ́ ọwọ́ rẹ̀. Instead of him wọ́n ní to bí eat àtúbọ̀ of sí his pé labour, ewé ló máa he jẹ. will be eating leaves. ìyẹn ló burú jù nínú ọmọ ènìyàn. That is the worst of all the causes for men. ṣùgbọ́n nígbà tí Jésù dé ẹ̀gún ní But Calvary. when Jesus Ó put fi on òpin the sí thorny gbogbo crown at ẹ̀gún Calvary, pátá. he put an end to ó all fi sí causes. gbogbo ẹ̀gún pátá. He put an end to every causes. ẹ̀gún dẹ́ nìyí. And cause, ó máa ń bímọ téèyàn bá ti lóyún ó máa ń bímọ àbí èbímọ. when somebody is pregnant, he must deliver. nínú kó bí lókù àbí kó bí láàyè. Maybe he has a stillbirth or live ṣùgbọ́n birth. nígbà tí ẹ̀gún máa bímọ. But when causes we give gbogbo to tó his bí kò bí give birth ọmọ to young rere. child, he never has a good child. kí ni mo ní pé kò bí o. No good kò child. sọ́mọ rere tí ẹ̀gún bí. Causes give birth to no good child. kò sí ọmọ rere tí ẹ̀gún bí. None of the stage children were lóyún. good. He pregnant. ó lóyún. He pregnant. oyún ẹ̀ga èlè mọ̀. The pregnant was so big. ṣùgbọ́n nígbà tó máa bí. By the time he delivered, gbogbo ọmọ tó bí. all kò séyìí tó wúlò fọ́mọ ènìyàn. none of them is useful for man. mo gbàdúrà lórúkọ Jésù. My ìwọ máa prayer, wúlò fọ́lọ́run. you will be useful for God. àmọ́ ní pé ìwọ máa wúlò fọ́lọ́run. You will be Amen. useful for God. kò bí rere kan. ẹ̀gbọ́n ò bí None of rere the kan. children is good. ohun tó kọ́kọ́ bí. One, the first of them, ó bí wípé ká fọwọ́ tálẹ̀. that is groping. The man be wọ́n bá groping. ti àṣì. Oshi àti ìnira. Read in Matthew the other ó time. dẹ̀ wà nínú ìwé òfin náà. And it is in the book ó of wà law. nínú ìwé òfin o. In the book of law. ẹ jẹ́ ká wo Deuteronomy Let's chapter consider 18 Deuteronomy chapter chapter 28. Deuteronomy 28. Deuteronomy ègún ni 28. fún ọ ní ìlú. yes. ègún ni fún ọ ní oko. ẹ̀gún ni fún ọ ní ìlú. Cause for ẹ̀gún you in bẹ́ẹ̀ the yẹn. town. o ti mo ní pé ẹ̀gún òbí máa rere sẹ́ẹ̀. I mean, cause never bẹ́ẹ̀ give yẹn bá back ti to bọ́ a sílùú good kí child. ló máa wà nínú ayé o. ẹ̀gún. ẹ̀gún tó tún dóko kí ló máa wà nínú Even in the ayé o. farm. Causes. yes. ègún ni fún àgbọ̀n rẹ. ẹ̀gún ni fún àgbọ̀n rẹ. àti Cause be ọpọ́n. unto your basket. ìkú àkàrà rẹ. ohun tó fi ń wó oúnjẹ ó tún ní pé ẹ̀gún á wà níbẹ̀. yes. ègún ni fún ọmọ inú rẹ. ẹ̀gún ni fún ọmọ inú rẹ àti èso ilẹ̀ rẹ. àti èso ilẹ̀ rẹ. ìbísí màlúù rẹ. yes. àti ọmọ àgùntàn rẹ. yes. ègún ni fún ọ nígbà tí ìwọ bá wọlé. yes. ègún ni fún ọ nígbà tí ìwọ bá jáde. mo ní pé ẹ̀gún òbí máa rere I sẹ́ẹ̀. said, none of the children of causes, ìwọlé Agún. àti ìjáde wọ́n ní pé ẹ̀gún ni. both going out and coming in. Jésù Causes. fòpin sí ní Calvary. Jesus put Ó an wá end tẹ́lẹ̀ unto gbà. it at Calvary. wípé tó o bá ti jáde kò ní And he ṣẹ́gun warned lọ́nà them rẹ that mọ́. anytime you go out, tó o no bá ti causes wọlé your kò ní way. ṣẹ́gun lọ́nà rẹ Coming mọ́. in, no causes. ó sàmì. bó o bá lọ You're going out, kò ní ṣẹ́gun lọ́nà no rẹ. causes. bó o bá wọlé You're coming in, kò ní ṣẹ́gun lọ́nà no rẹ. causes. ohun tó o fi ń jẹun kò ní ṣẹ́gun níbẹ̀. What you are using to eat, no Jésù wá causes. tẹ́rì gbà Jesus bound them all. ní Calvary. That is at Calvary. ẹ kí hallelujah. Shout hallelujah. verse 23 verse 24.
ọrùn rẹ tí ń bẹ lórí rẹ yóò jẹ́ idẹ. ọ̀run rẹ ọrùn rẹ tí ń bẹ lórí rẹ yóò. ọrùn rẹ tí ń bẹ lórí That rẹ is over yóò you. jẹ́ idẹ. yóò jẹ́ ilẹ̀ tí ń bẹ nísàlẹ̀ Be a rẹ proud. yóò jẹ́ irin. sẹ́ẹ̀dì bẹ́yẹn ọ̀run fúnra rẹ̀ gan Heaven wàhálà ni ló máa itself jẹ́ lórí will ènìyàn be a problem upon man. ilẹ̀ tó rìn náà Even the land upon which ilẹ̀ is tó walking, kẹsẹ̀ lé the náà land you are treading on, wàhálà wà there will níbẹ̀ be problem there. olúwa yóò sọ òjò ilẹ̀ rẹ di ẹ̀tù àti ekuru láti ọ̀run ni yóò máa sọ̀kalẹ̀ sí ọ títí ìwọ ó fi run. iye ò ní jẹ́ ìpín tiẹ̀ That will not be Amen. your portion. iye ò ní jẹ́ ìpín tiẹ̀ That will not be our portion. Jésù ti rù ní Calvary Jesus bound them at Calvary. mo ní pé oore ni wọ́n ṣe ènìyàn níjọ́ tí wọ́n á hun adé He ẹ̀gún lé said Jésù they do olùgbàlà good lórí man the day they put thorny crown upon Jesus. ẹjọ́ báwo lè yẹn ṣe bẹ́ẹ̀ máa la yìí já How will man pass through tó all bá ti rìn this lábẹ́ oòrùn báyìí walking under the sun? wàhálà Cause problem. orí ilẹ̀ tó ti rìn Even upon the land, wàhálà problem. abọ́ tó fi ń jẹun The Wàhálà. bowl, problem. gbogbo pátápátá wàhálà wà níbẹ̀ Everything you are using, problem. ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run But we thank God. Jésù jà fún wa Jesus fought for us. Jésù jà fún wa Jesus fought for us. ó gba gbogbo rẹ̀ padà fún wa He restored ìwé yóò kì í ṣe ti everything. àwọn èyí mọ́ o. This is not the portion of these people. ìwé Kọ́ríńtì kejì 2 Corinthians, Kọ́ríńtì kejì 2 Corinthians. pé ò ní ṣaláìní mọ́ You will not be one thing. orí kẹjọ ẹsẹ̀ ìkẹsàn-án 2 Corinthians chapter 8 verse 9. nítorí ẹ̀yin mọ oore ọ̀fẹ́ olúwa wa jésù kristi yes pé bí òun ti jẹ́ ọlọ́rọ̀ rí ṣùgbọ́n nítorí yín ó di tálákà. ọlọ́rọ̀ ni torí tiwọ́ wá di kí ni He o was once rich, but pé for ò our ní sake, ṣaláìní mọ́ Jésù ti di tálákà he became poor. kí ẹ lè sọ yín di ọlọ́rọ̀ nípa àìní kí a rẹ̀. lè sọ yín di kí ni o We may be rich through kí wá so ní ọba poverty. yìí o What are you now? lẹ́yìn ìgbà tí Jésù ti ru After ẹ̀gún ní Jesus Calvary had borne causes Oh, what Calvary, the honor? you become a rich. ó di ọlọ́rọ̀ You become rich. ò ní fọwọ́ tálẹ̀ mọ́ No more groping. àmọ́ ní kò ní fọwọ́ tálẹ̀ mọ́ No more groping. ó dẹ̀ ní mọ ìnira You will not know affliction. ilẹ̀ yìí yóò máa gbé èso jáde fún ọ This land will yóò bear máa fruit gbé for rere you. fún ọ. It will bear good thing for you. mo ní pé kò bímọ rere ó tún bímọ míì àìsàn Yes. àti òjòjò Other children, sicknesses and diseases. ẹjọ sọmọ ló bí ni Is that a good child? sọmọ dáadáa ló bí Is that a yẹn. good child? chapter 28 Deuteronomy verse 21 and 22 Deuteronomy chapter 28. olúwa yóò sì mú àjàkálẹ̀ àrùn yes lẹ̀ mọ́ ọ. yóò mú àjàkálẹ̀ àrùn ṣe kí ni o lẹ̀ God mọ́ will ọ. make Kò sí wọn ló máa lè pestilence cleave mọ́. unto you, not you. mo ní pé kò ní lẹ́mọ̀ wọ It will mọ́ not cleave unto you torí Jésù anymore. olùgbàlà ó ti lẹ́mọ́ ní Calvary Because ó Jesus ti it has, lẹ́mọ́ ní Calvary it has cleave unto Kò Christ ní at lẹ́mọ̀ wọn Calvary. tiẹ̀. It will not cleave unto you. àjàkálẹ̀ àrùn orúkọ kórúkọ tí a lè máa pè wọ́n ní ìgboro Pestilence, call them any name. èyí tó tún ṣẹ̀ṣẹ̀ jáde tá ń pè ní kòró Even the new one. iye ó ṣe jẹ́ kò ní lẹ́mọ̀ It will not cleave Kò ní unto lẹ́mọ̀. you. It will not cleave unto you. títí òun ó fi run ọ́ kúrò lórí ilẹ̀ náà So, níbi tí báyẹn, ìwọ ń lọ láti mo ní pé gbà kò á. bímọ rere ṣe ló máa ń rún nìyàn It ọmọ tó normally- bí it's normally wá rọ ọmọ destroyed. ènìyàn. ṣùgbọ́n kò ní lẹ́mọ̀ wọ́n tiẹ̀ It will not cleave on you. ẹ ka àwọn ẹsẹ̀ tó kù lábẹ́ rẹ̀ ṣùgbọ́n Jésù jà fún wa But Jesus fought for us. ìwé Àìsáyà Isaiah chapter 53 verse 4 and 5 orí ìkẹtàléláàádọ́ta ẹsẹ̀ ìkẹrin sí karùn-ún. bá wa lóòótọ́ ó ká ti kíá. ru ìbìnújẹ́ wa lóòótọ́ ó ti ru ìbìnújẹ́ wa ó sì gbé ìkáàánú wa lọ yes ṣùgbọ́n a kà á sí bí ẹni tí a nà yes tí a lù láti ọ̀dọ̀ Ọlọ́run tí a Yes. sì pọ́n lójú yes ṣùgbọ́n a sá ilé ọgbẹ́ nítorí ìrékọjá wa àṣà lọ́gbẹ́ nítorí ìrékọjá He wa was a pa á lára bruised for nítorí our àìṣedéédéé transgression. wa àṣẹ kí ni o a pa á lára nítorí A pa á lára. He àìṣedéédéé wa was Yes. wounded. ìnà àlàáfíà wa wà ìnà lára rẹ̀ àlàáfíà wa bẹ níbo ara rẹ̀ àti nípa ìná rẹ̀ lé a fi mú wa lára dá. sọ pé àrùn ó ṣe tèmi mọ́ Tell yourself, sicknesses is not àjàkálẹ̀ mine. àrùn ó ṣe tèmi mọ́ Pestilence kò is dẹ̀ not ní mine. lẹ̀ mọ́ mi lára And will not cleave torí unto kò ti lẹ̀ me. mọ́ Jésù ní Because they Calvary cleave unto ó Jesus ti at lẹ̀ mọ́ Calvary. Jésù ní Calvary They cleave unto kò ní Jesus lẹ̀ at mọ́ mi lára Calvary. ní tèmi It will not cleave unto me.
àjàkálẹ̀ àrùn Jésù ló jà fún wa. Jesus fought for us. Ọlọ́run gbèjà wa. Jesus ó fought, gbèjà wa he ó fought for gbèjà Jésù us. olùgbàlà lórí. He put all curses, all pestilence upon Jesus. Therefore kò ní ìdí pé o bẹ̀rẹ̀ sí struggle You fún need not to divine healing. struggle again for divine healing. Ọlọ́run á mú ọ lára dá. God will heal you. Kò gbé òjòjò débi yìí kò gbé Even àrùn if you débi come here kò with máa bá any sí. sickness or disease, Nípa ìná Jésù á mú ọ lára dá. through his Nípa chastisement, ìná you are Jésù á mú healed. ọ lára dá. Through his chastisement, Torí you pé are Jésù healed. ti rú á mú ọ Because lára Jesus dá. born it, you are healed. Mo ní kò bímọ rere ó tún bímọ mi. I mean, he has no good child. He has Oppression another one. and sudden death. Ìnilára àti ikú òjijì. Ló bí o. Those are his children. Ọmọ burúkú ló bí sẹ́. Those are bad children. Ọmọ burúkú kí Sátánì bí kò ní wọnú ilé rẹ. All the children of Satan will not Ọmọ come to your burúkú family. tí àgùn bí kò ní Those dénú ilé evil rẹ. children born by Kò ní curses will rìn ní not come to your àgbègbè family. rẹ. They will not even come to your Jésù ti environment. rú. Jesus born them all. Deuteronomy Deuteronomy chapter 26. Chapter 28 verse 25 and 26. olúwa 28, yóò sì 25, mú ọ di ẹni 26. ìkọlù níwájú àwọn ọ̀tá rẹ. Yes. ìwọ ìjáde tọ̀ wọ́n lọ lé ọ̀nà kan. Yes. ìwọ ó sì sá níwájú wọn lé ọ̀nà méje. a ó sì ṣí ọ kúrò. a ó sì ṣí ọ kiri gbogbo ìjọba ayé. òkú rẹ yóò sì jẹ́ oúnjẹ fún gbogbo ẹyẹ ojú ọ̀run. Ẹ kí hallelujah. Shout hallelujah. Òkú rẹ̀ yóò jẹ́ kí ni o? Àní ìbímọ rere sẹ́, ọmọ burúkú ló bí. I mean, all his children, they are Èyí ò ní evil. wọnú ilé tiẹ̀. That will not enter into your Ikú òjijì ò family. ní wọlé rẹ. Sudden death will not enter into your Ikú òjijì ò family. ní wọlé Sudden rẹ. death will not enter into your family. Ẹ̀gún tí Jésù rù ní Calvary. Those are the curses born by Jesus at Calvary. Jésù ti rú o. Jesus born them all. Jésù ti rú o. Jesus born them Ikú all. òjijì ò ní wọlé Sudden rẹ. death will not come to Ọlọ́run ti you. gbèjà wa. God has fought Ó ti for gbélé us. Jésù He olùgbàlà has put lórí. it upon Jesus. Therefore, o ti pé 70 ikú dé, ikú ò ní wọlé rẹ. You are 70, be expecting that? No, that You one will is no more. fulfill your days. Wàá mú gbogbo ọjọ́ rẹ Gbogbo ṣẹ. ọjọ́ rẹ yóò pé. You fulfill all your days. And you will be looking so younger every day in Jesus' Pé ojú name. rẹ̀ á máa dán sí lójoojúmọ́ ní orúkọ Jésù. Ẹ̀rí bójú wa ṣe ń dán ni. Look at how we look fresh. Ojú wa ń dán. We are fresh. Tẹ́lómi bá sọ èjì ẹ̀fọ́ ẹ̀bẹ̀ wàhálà ni pé ha. If some people should tell you their age, you'll be surprised. Nígbà táwọn ẹlòmíì bá ń sọ̀rọ̀, When some people are talking, táwọn bá ń sọ̀rọ̀, wọ́n á ní pé èmi kúkú tí yọ̀ǹgì ń tèmi. they'll be saying, the man of God is still young. Ẹ kí hallelujah. Shout hallelujah. Wọ́n á ní pé déètì tí mo fi sílẹ̀ tí mo máa rìtáyà actual date mi ni o. That my retirement age is my actual day. Ẹ kí hallelujah. Wọ́n á ní pé you are still young, a young principal, you are still young, you are still young. Wọ́n ní Ah. pínrín tó sì yọ̀dọ̀. Ẹ kí hallelujah. Shout hallelujah. Ìyè Jésù nìyẹn. That Tí is mo pé life o, of Christ. ìwọ náà máa look young. Amen. All the time you will be looking younger. Ojú wa máa dán lórúkọ Jésù. Ìlera Jésù yóò wọnú egungun rẹ The lọ. healing of Christ will enter into you. O ní máa sàn. You will not know sickness. Àjàkálẹ̀ àrùn ó lè máa jà káàkiri. Pestilence Onímọ̀ may be náà out ilé tiẹ̀. there, will not come to your house. Jésù ti rú. Jesus born there. Ẹ kí hallelujah. Shout hallelujah. Ó tún bímọ ìkẹyìn. And the last of children, Àbí kẹyìn rẹ̀. his last born, Àwọn ẹ̀mí èṣù ló bí. evil forces. Force of darkness Àwọn ẹ̀mí òkùnkùn ló bí gave birth to wípé nísìnyí o èmi náà ti bímọ o ọmọ tí mo fẹ́ bí báyìí mo fẹ́ máa bẹ̀ wọ́n níṣẹ́ kó máa bí àwọn ènìyàn wò. that he wanted to Ohun tó wà send them lókè an yẹn errand to àwọn people. ló máa wá lọ máa múṣẹ́. All those things listed Pé above, they are the ones that will be. nísinsìnyí lọ máa mú wípé gbogbo èèyàn tó bá ti ṣiṣẹ́ kán máa ṣiṣẹ́ kán mọ̀ rí ṣe. You make sure that everyone that is working, Kán they are máa working in jẹun vain. kára máa ní wọ́n. Let them be eaten and be afflicted. Lọ máa fi àìsàn sí wọn lára. Put diseases Ó in máa their ní body. wọ́n lára. Afflict them. Lọ máa ní wọ́n lára. Afflict them. Lọ máa pa wọ́n láì tọ́jọ́. Kill them Ó prematurely. bí wọn jọ. He gave them Wọ́n bẹ̀rẹ̀ back to sí í jà them. káàkiri, wọ́n And they bẹ̀rẹ̀ were sí í jà fighting káàkiri. here and there. Ẹ kí hallelujah. Shout Hallelujah. hallelujah. Ṣùgbọ́n ìgbà tó délé tiẹ̀. When Ó bá you get nílé. young, they cannot meet you at all. They can't meet you at all.
o ti bá Jésù lọ You òde. gone with Jesus. Torí bàbá wa ti rú ní Calvary. Because our father burned them at Calvary. Gbogbo àwọn ẹ̀mí èṣù ló péjọ ní Calvary. Every evil spirit Gbogbo gathered wọn ló there wà at Calvary. níbẹ̀. They were there. Torí àtẹ̀ládé ẹ̀gún. Because the thorny crown was put upon him. Àtẹ̀ládé ẹ̀gún níbẹ̀. A thorny crown was put upon Gbogbo him. àwọn agbára rí. All the invisible Wọ́n forces, péjọ pọ̀ they níbẹ̀. gathered there. Pé àwọn afẹ́ máa jíṣẹ́. We want to be a servant. Ṣùgbọ́n ìwọ tó ti gba Jésù. But you, that you accepted Bọ́ọ̀tì àná Christ, wọn níṣẹ́ wọn ò ní mọ̀nà ilé rẹ. even if they send them around, they can't come to your house. Ẹ ké hallelujah. Ẹ ké hallelujah. Shout hallelujah. Kí ni ìwé Sáàmù sọ? Ẹ jẹ́ ká God kọ́kọ́. says, psalmist. Àwọn ẹsẹ̀ wà bẹ́ẹ̀ máa kà á ṣùgbọ́n mo fẹ́ ka ìwé Sáàmù yẹn Psalm 2 verse 1. Orin Dáfídì orí kejì ẹsẹ̀ ìkíní rẹ̀. Ẹ bá mi ka àkókò mi lọ. èéṣe tí àwọn orílẹ̀-èdè fi ń bínú fùfù Yes, àti tí àwọn ènìyàn ń gbèrò ohun asán yes. àwọn ọba ayé kẹsẹ̀ jọ Kò ṣe ọba àfin o. It's not this Àwọn king. agbára rí ni We o. are talking of Wọ́n kẹsẹ̀ jọ wọ́n invisible ṣèpàdé. forces. They were holding Wọ́n meeting. ṣèpàdé. Who are we going Àwọn to wo la give máa ní decision? lára? Who are we to afflict? Àwọn wo la máa gbé kó òjijì tá a máa gbé wọnú ilé Who wọn? are we giving sudden Wọ́n death? kẹsẹ̀ jọ wọ́n ṣèpàdé. They gather feet, they are holding meeting. Òfò ni wọ́n mú. Òfò ni wọ́n máa mú lórí ayé tẹ̀ They náà. fail and they will continue Òfò to ni wọ́n máa mú fail. lórí ayé tẹ̀ They náà. will be failing Jẹ́ in ká our kẹsẹ̀ life. jọ, jẹ́ ká kẹsẹ̀ jọ, Let òfò them ni wọ́n gather máa their mú. feet. They will not Torí wọ́n ti succeed. ṣèpàdé lórí Jésù. They Wọ́n fall mọ̀ into fo Christ. àbámọ̀ ni wọ́n And they ké. fail. Wọ́n They ní pé tó regretted. bá mọ̀ wọn ò ní kọ́ bá And wọn ò they ní kọ́ know they wouldn't àgbélébùú. have crucified the glorious King. You will continue to fail in your life. Ṣùgbọ́n Jésù gbèjà wa. Jesus fought for us. Kólósè Colossians orí kìíní ẹsẹ̀ kẹtàlá. chapter 1 verse 13. Kí ni o? He that hath delivered us from the power yóò of sì ṣí wa darkness. nípò sínú ìjọba Ó ìdílé ti gbà ọmọ wá rẹ̀. lọ́wọ́ agbára He òkùnkùn. hath delivered us from the power of darkness. Kò sí torí pé o ti gba Jésù agbára òkùnkùn ò ní mọ léètì ẹ. Because you accepted Christ, Jẹ́ ká power ṣèpàdé of ká darkness lọ́wọ́ will máa not know your house. ṣèpàdé. They do hold Ó meeting. lè jẹ́ oríta, They ó lè may jẹ́ hold bí meeting at ọ̀gẹ̀dẹ̀. junction, or Wọn ò that kì í is- ṣe or- níbi tá a ti ṣe wọn ò lè sọ pé wọ́n lọ ṣe ní sitting room tó fine. They can't go to Àbí a ọ̀gẹ̀dẹ̀ náà ni. very decent sitting room. Àbórí They always ẹ̀ta hold ibi tá a máa da meeting ìdọ̀tí sí. in the dunghill, under Sẹ́yìn tree. dáadáa náà ló máa ń ṣèpàdé. You see good people Níbi that do tá a hold da meeting ìdọ̀tí in sí. the dunghill, Òkú ajá òkú ẹran. dead Ìgbẹ́. body. Ẹ̀yin ọmọ wa ẹ̀ lè mọ orí ẹ̀tìtàn la bá yàgbẹ́ sí. In those days, Náà, the wàá young lọ, one wàá cannot yọjú know. síbẹ̀, wàá In mú those days, wàá you yá. shit at the dunghill. Kò sí ní tó ní tọ́lẹ́ẹ̀tì. No toilet in those days. Kò tí ẹ ń ṣe short put. Not Wàá mú even short àlọ́bẹ̀, put. wàá yá, wàá You fi go wẹ́ẹ̀kẹ́, there, you ewé pass kòkó. excreta, and then you look for Wàá a fi leaf, lùdì. and then you clean Ibẹ̀ your. ibẹ̀ ni wọ́n ti lọ ṣèpàdé tiwọn. That is where they hold their meeting. Sẹ́yìn dáadáa ló lọ ṣèpàdé níbẹ̀. Yeah, is it Òfò good náà people máa that do múṣẹ́. hold meeting there? They fail, and they will continue to fail. Ẹ kí hallelujah. Shout hallelujah. Jésù ti gbèjà wa. Jesus fought for us. Jésù ti gbèjà wa. Jesus had fought for us. Ṣùgbọ́n at last. Ó Lópin gbogbo tọ́ka sí rẹ̀. wípé Pointing that ẹ̀gún adé ẹ̀gún tí wọ́n gbélé Jésù that olùgbàlà on the lórí ground yìí. put upon Jesus. A ó dé mi ládé, a ó dé mi ládé, a ó dé mi ládé lọ́jọ́ kan. It Bí signifies. Jésù bá dé o. Ode milade. A ó dé mi ládé. Ode milade lọ́jọ́ kan. Bí Jésù bá dé o. Ode milade. Ode milade. Ode milade lọ́jọ́ kan. Wọ́n sọ wípé Jésù Say- yìí ó ti dé adé o. Jesus Àwọn rí gẹ́gẹ́ bí has adé taken the ẹ̀gún. crown. They saw it as a turning Ó ti crown. gbadé fáwọn ọmọ mi o. I've taken crown for my children. Gbogbo ọmọ tó bá ti gbogbo ẹni tó bá ti wá sọ̀dọ̀ mi mo máa dé wọn ládé. Anyone that come unto me, I will crown them. Adé ń bẹ fún ọ o. There is a crown for Níbo ni kó you. wà fún ọ? Mo bì ọ́, mo bì ọ́, mo bì ọ́. I beseech Má jẹ́ you, kó gbadé rẹ lọ́wọ́ let rẹ. nothing take away your own Má crown. jẹ́ kó gbadé rẹ Let lọ́wọ́ nothing rẹ. take away your own crown. Jésù ti lọ dé adé ẹ̀gún. Jesus took the Ká má turning bàa crown gbadé tiẹ̀. for us
For our own crown not to be taken ká má away. bàa gbadé For our tiẹ̀. own crown not to be taken Jésù ń away. bọ̀. Jesus is Yóò coming. fi wá jẹ ọba àti àlùfáà fún Ọlọ́run. He will enthrone us as king Adé unto ń bẹ fún God. wa. We have a Adé ń bẹ crown. fún wa. A crown is waiting for us. Ọmọdé àti àgbà adé ń bẹ fún Young wa. and old, a Má crown sọ is adé waiting rẹ nù. you. Don't lose your own Mo crown. bẹ̀ ọ́ ni má sọ adé rẹ nù. I'm begging you, don't lose your own crown. Gbogbo orílẹ̀-èdè ń yí papọ̀ báyìí. There are confusion. Àwọn ènìyàn ń tẹ́ni yẹ̀yẹ́ lákòókò yìí. The people who are becoming Àwọn èèyàn useless. ń These days, tẹ́ríba fún ohun gbogbo lákòókò yìí. people are they are bowing down for Wọ́n sọ different adé kind of wọn dànù, things. wọ́n They gbé are kalẹ̀. losing their crown, dropping their Jésù ti crown. dé adé ẹ̀gún. Jesus born Kó attorney bá lè crown dé adé ògo. for you to have a Kó glorious bá lè crown. dé adé gẹ́gẹ́ For bí you ọba. to be crowned as a king. Má sọ adé rẹ dànù. Don't lose your crown. Gbogbo lè bàjẹ́ nínú ayé, má sọ adé rẹ Things dànù. may be ruined in this world. Don't Gbogbo lose your lè crown. dojúrú, má sọ adé rẹ dànù. Everything may be thwarted in this world. Ó lè Don't má lose rí your jẹ, crown. kó jẹ́ pé àìríjẹ ló pa ọ́, má sọ adé rẹ dànù. You may not have enough to eat today, Ó but lè má don't lose your bímọ. crown. Torí wípé ìdí èyí, má sọ adé rẹ dànù. You may be delayed to have a children, to have a child. Gbogbo nǹkan Don't lose your wọ́n lè crown. dojúrú. Things may be Ó dábọ̀ thwarted. oríṣiríṣi. Ó tiẹ̀ lè gbàdúrà. You may even pray. Ó lè gbàdúrà You kó may gbà pray kó tinú rẹ̀ and tán. pray all you know about prayer. Ṣùgbọ́n kò yọjú. And yet, you are the expected Torí answer is bẹ́ẹ̀, not at má sọ hand. adé rẹ dànù. For this reason, don't Adé lose your ń bẹ fún wa. crown. There is a crown for you Lórí ẹsẹ̀ rẹ. on your feet. Lórí ẹsẹ̀ rẹ. On our feet. Olúwa má jẹ́ n sọ adé mi dànù. Lord, help me not to lose my crown. Gbàdúrà. In Jesus' name we Jókòó pray. díẹ̀ ká Let's have a seat. ká ṣe ìjẹ́wọ́. Just have to confess Ìgbàgbọ́ some kí a tó things. máa lọlé. Olùkọ́ni ní kò sí ẹlòmíì mọ́. The preacher Bí said, adé ẹ̀gún. no one. Sir, my sovereign Mi ò ní dí end. adé ẹ̀gún The hand mọ́ of my o. sovereign, I will not Mi ò ní dí adé ẹ̀gún I will mọ́ not o. take a turning crown. Amen. Amen. Kábí mẹ́ta àbí méjì mo fẹ́ ká wò. I want us to Ìkíní, consider 2 or 3 things. Number 1, àwọn olóhùn tí wọ́n gbélé Jésù lórí. who put this Hey, turning no. crown upon Jesus is our question. Àbí àti kábẹ́. We've read it. Ènìyàn ló gbélé lórí. Man did it. Àbángẹ́lì ló gbélé Is lórí. he angel that put it upon Jesus? Àbọ́lọ́hún ló gbélé lórí. Is he God? N tá ń dé ń bíre o. This is what we used to put upon our head here. Wọ́n lọ́ba ni They said he's a king. tó bá jẹ́ ọba. If he's a king, Ọba tó wà lórí ilẹ̀ lónìí adé tó ń dèrè. the king that is ruling now, this is the usual Àfi crown. Ádámù jẹ́ ọba. Adam was enthroned as king, Ṣùgbọ́n nígbà tí agẹ́gun lé lórí. but when he was caused, Ó padà dádé ẹ̀gún. he put on the Gbogbo turning ọba tó crown. wà níbí òun tó wà All lórí the wọn kings nìyẹn. that are ruling here, this is their usual crown. Mo fi ní kó sọ pé mi ò ní dádé ẹ̀gún mọ́. That is why I said you should pronounce it that I will not put on a turning À ń crown. bọ̀ lórí ẹ̀ o. Torí mo fẹ́ ká ṣe ìjẹ́wọ́ ká tó lọ. I want us to confess before we go. Ẹ rí i pé You discovered ibi tó ṣe pàtàkì jù. the most important Jésù aspect. ló yọ̀ǹda ara rẹ̀. Jesus surrendered himself. Mi ò ní máa yẹn ẹsẹ̀ mọ́. Jòhánù orí wà ẹsẹ̀ 18. Ó ní mo mọ̀ọ́mọ̀ yọ̀ǹda ara mi sílẹ̀. Kò sẹ́